Sí ìwọ ọmọlára ọmọ ìyá oníbúrẹ́ndì, wò ó gbogbo ìlú ló ń sọ̀rọ̀ rẹ báyìí fa. Wọ́n ní ìwọ ló kó bá iléèwé wa níbi kúìsì tẹ́ lọ ṣe lógbòmọ̀ṣọ́ níjẹta. Nígbà tó jẹ́ wípé àtíkè ìranù lẹ́mọ̀ kùn kiri tí wọ́n bá ń kọ́ wa ní kíláàsì. Tí kì í bá ṣe pọ́pọlọ rẹ ti jinmi. Ṣé kò yẹ kó o mọ̀ wípé ẹranko tó ń gbénú omi ni òyìnbó ń pè ní ominivorous animal. For example, alákàn, ẹja, edé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Carnivorous animal ni àwọn ẹranko tó lè wọ́ká. For example, àwọn èèyàn, ọ̀bọ, músù àti ìnàkí. Ó yẹ kọ́pọlọ rẹ sọ fún ọ wípé omi ni a ti yọ ominivorous, bẹ́ẹ̀ sì ni inú ká ni a ti yọ carnivorous. Màá ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́ fún ọ tó o bá lè rí mi lálẹ́. Mo kàn ní kí n kí ọ náà ni. Tèmi ni tìrẹ ní tòótọ́. Ògidì.